A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Káàyè bá wà ẹ ṣe àmì 7 nations tó di Kénáánì níṣe ni Ọlọ́run lé àwọn èèyàn ọbẹ̀ dànù fún àwọn Israelite. Yes or no? Ìwé Deuteronomy chapter 7 verse 1. Mo kéde ẹ̀ ogun tàbí ènìyàn tó jókòó láàyè tó yẹ kó jókòó sí kí òrùn mẹ́sẹ̀gì tó wọ̀ ẹ̀mí mímọ́ máa lé wọn dànù kó ń bẹ̀ fún ẹ lórúkọ Jésù. Àmín. Mo ń kà láti ní ìwé wòlíì Èsíkẹ́lì orí 52 ẹsẹ̀ 15 rẹ̀. Ó jẹ́ 9,000 ìwọ̀nyí ká. Orúkọ ìlú ńlá náà láti ìjọ náà lọ yóò máa jẹ́ Olúwa ń bẹ níbẹ̀. I'm reading from the book of Prophet Ezekiel chapter 48 verse 35 that say, and it was round about 18,000 miles, and the name of that city from that day shall be called the Lord is there. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mìíràn ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ibi tí Ọlọ́run bá wà. Now from this verse is where we have started another bread in this class, which the theme reads where the Lord dwelleth. Series 1 ni eléyìí, case study wa jẹ́ Paul àti Sílà nígbà tí a ti ara wọn kọ́ ẹ̀kọ́ láti ní ìwé Iṣẹ́ Àpọ́stélì orí 19 ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 7. Now our case study here is Paul and Silas. I am going to learn from him from Acts of the Apostles chapter 16 from verse 6 to 7. English jàmí sọ pé the end of a thing is an opportunity for another thing to begin. Kábíyèsí Ọlọ́run. Mẹ́sẹ̀gì waiting period. Àkókò téèyàn ń dúró àti gbètì ní sáà yìí náà. Kò sí di méjì tá a lè gbètì o. Torí pé ẹni táwọn ọkọ̀ tí kọ́ ni he that sent me. Ọlọ́run máa sọ fún wọn bó ṣe pa mí láṣẹ náà ni mo ṣe yẹn pé ó yá èmi sọ pé series 20 àmọ́ níyà bẹ̀rẹ̀ mi kò wá nídìí bí. Now you know that it has a very serious and cogent reason, because my aim as one message is just to continue that message, which is the waiting period, to continue to read about series 20. But the Lord said it's enough there that I should start another one. And I know it has a major reason. Ibi tí a ti bẹ̀rẹ̀ yìí, ibi tí Ọlọ́run bá wà, kì wá ṣe pé ibi nìkan, ibi yẹn là máa yọ kúrò, là máa fi nǹkan míì dí nígbà tá a bá ti ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí ẹni tí àwọn ọkọ̀ tí kọ́ ní ṣe làkàlẹ̀ fún mi o. Àmọ́ lónìí, a bẹ̀rẹ̀ láti ayé tí Ọlọ́run bá wà. Àkòrí iṣẹ́ ìránṣẹ́ yìí ni ọ̀rọ̀ tó lọ́wọ́ sọ fún ẹlẹ́ni pé ibi tí Ọlọ́run wà. Inú ayé la kọ́ fẹ́ wọ̀ báyìí. Ẹni tí ó ní ayé àti ọ̀run tó mọ ìparí ṣáájú rẹ̀ kọ́ fẹ́ gbé mi wọnú ayé káwo ayé tí Ọlọ́run náà wà kí làwọn nǹkankan àti nǹkankan tí ó máa ṣẹlẹ̀. Now, as God has commanded him to start this one now, we are going to start by, despite the fact that it's where the Lord dwelleth, we are going to start by the word or the life that where God dwelleth. So the life or the world where God dwelleth, what can happen there, what is happening there, is what we are going to start. Ayé tí Ọlọ́run bá wà bó lẹ pé àṣìmáde ìlú tí Ọlọ́run bá wà, ìjọ tí Ọlọ́run bá wà, ibiṣẹ́ tí Ọlọ́run bá wà, ẹgbẹ́ tí Ọlọ́run bá wà, orílẹ̀-èdè tí Ọlọ́run wà, a máa dé bẹ̀ bá ṣe ń fà mí sí. Èmi náà máa tẹ̀lé torí pé òun ní ọ̀rọ̀ fúnra rẹ̀. Síbí ọmọ kékeré tán fi ń fún ọmọ kókó ní omi lónìí, òun fún mi mu ní síbí omi mọ̀. Mo ti ń bẹ̀ kókó yọ kó kàn gbé drum omi mọ̀. Ọlọ́run jẹ́ kí n jókòó de drum omi mọ̀ torí pé mo fẹ́ mọ ọ̀rọ̀ yìí gidi gan o. A sì máa dáhùn bẹ́ẹ̀ ṣùgbọ́n ayé yìí náà kí làwọn nǹkan tí yóò máa ṣẹlẹ̀ he that sent me Ọlọ́run máa sọ fún wọn ó dé sẹ́yìn náà ìsáàdì gbàṣẹ́. And I know that the God of us of man has come, you are ready to accept it, because that's why the God has asked me to start with this one, that the word or the life that where God dwelleth, we are still going to get to even over where God dwelleth, the work that Lord dwelleth, the church that God dwelleth, or even the society that God dwelleth, or the nation that God dwelleth, all of us will get together, but we are going to start with this. Ayé tí Ọlọ́run bá wà, ohun àkọ́kọ́ tí ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ayé bẹ́ẹ̀ máa wà lábẹ́ ìdarí ẹ̀mí mímọ́. Òun ló fi jẹ́ pé case study eléyìí Paul àti àwọn ìsọ̀ǹgbé ẹ̀ Paul àti Sílà ṣàánú àwọn ẹ̀jẹ̀ ni mo ní pẹ́kọ̀rọ̀ Iṣẹ́ Àpọ́stélì 16 6 to 7. Wọ́n wà lábẹ́ àkóso ẹ̀mí mímọ́ ni o. The life that where God dwelleth, what will happen is that they will be under the control of the Holy Spirit. Just like our case study, Acts of the Apostles chapter 16 verse 6 to 7 there. Paul and Silas that are under the control of the Holy Spirit. English àmì sọ pé partial obedience is no obedience. Pé èèyàn ò gbọ́ràn pípé perfect obedience kọ́ lèèyàn ṣe permissive lèèyàn ṣe. Ajẹ́pẹ́ náà ti ẹ̀ gbọ́ràn nìyẹn torí pé ó kù sọ̀fún kó má gbọ́ràn rárá.
ju pé partial àbọ̀ ìgbọràn. Àpẹẹrẹ ayé tí ó wà lábẹ́ ìdarí ẹ̀mí mọ́ òun la rí láyé Paul àti Sílà yìí nínú ìrìnàjò pé wọ́n fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run lọ, wọ́n fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run lọ, wọ́n fẹ́ kéde ìrìn lọ, ṣùgbọ́n tí ẹ̀mí mọ́ dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ wọ́n dẹ̀ padà gbọ́ ti ẹ̀mí mọ́. Now you can see that because partial obedience is like you don't obey at all. So what is especially is just full obedience. You can discover that because the life that God dwells is the life that's full of the control of the Holy Spirit. Our case study here, Paul and Silas, they were under the control of the Holy Spirit concerning their preaching, concerning their message, concerning where they want to go to or where they want to went as at that time. They were under the control of the Holy Spirit and they obeyed the Holy Spirit. Tí ìbá ṣe iṣẹ́ àwọn apostoli orí 14 ẹsẹ̀ 6 sí 7 yìí, á fẹ́ máa jẹ́ ohun tó máa jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ scholar tí wọ́n fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ pé ti Ọlọ́run ni wọ́n, tó jẹ́ pé wọ́n mọ ohun tí wọ́n ń pè ní Ọlọ́run tí wọ́n jẹ́ fi ṣeré. Torí pé á fẹ́ ṣòro gbàgbọ́ pé ẹ̀mí mọ́ tún lè kọ̀ fún yàn láti máa sọ̀rọ̀ Ọlọ́run lóní sí Ọlọ́run, láti máa wàásù, láti máa jíṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ohun tó jẹ́ sọ̀rọ̀ pé lọ sí gbogbo ayé láti wàásù ìrètí ọlọ́ọ̀dá ẹ̀gígìrì tó ṣe ẹ̀yin tá gbàlà àdẹ̀tún fẹ́ wàásù ọ̀hún ẹ̀mọ́ tó ní kẹ́ máa wàásù. Wọ́n la ẹkùn Frígíà àti Gálátíà já, Paul àti Sílà wọ́n fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run ẹ̀mọ́ ní fẹ́m wọ́n tún wá gbé ò pé káwọn ti ẹ̀mọ́ orílẹ̀ Bítíníà táwọn bá tó kò ní ẹkùn Frígíà àti Gálátíà yìí káwọn kó máa lọ apá abòmíì. Ẹ̀mọ́ tó kọ̀ fún pé ẹ̀ gbọ́dọ̀ kú òmí tẹ́ wà iṣẹ́ nǹkan méjì lẹ́mọ́ ṣe fún ọ o. Ayé tó bá wà lábẹ́ mọ́ tí Ọlọ́run bá wà ó máa wà lábẹ́ ìdarí ẹ̀mí mọ́, ohun tí ẹ̀mí wá lé kó ṣe ló máa ṣe, tó bá lè má ṣe kò ní ṣe. Now if not because of this Acts of the Apostles chapter 6-7, it will have been difficult to understand or to believe, even for the scholars, to agree that if Holy Spirit now asks you that, can Holy Spirit even debar you or even deny you or even say no to where you want to preach the message of the preaching Jesus Christ, because he has said that go into the world and preach the gospel. So is it not possible that God or the Holy Spirit will now even debar you again? But here we discover that despite that they have left that Phrygia and Galatia there, they wanted to preach the word of God that the Holy Spirit debarred them and said they should not. They want to go to another place. The Holy Spirit said, stay here, but don't speak yet. If not because of that, it will be very difficult to believe. Ìwé Aláwìyé sọ pé bí ìlà ò bá ṣe gbé a sì máa gbé ìlàlà. Èròǹgbà Paul apostoli ẹkùn Gálátíà Frígíà wọ́n fẹ́ wàásù ìrere ni o. Àwọn eléyìí kì í ṣe àwọn tó máa ń sọ sórí ara wọn pé agbowó mi tẹ́ ń wò yìí èmi tẹ́ àwọn eléyìí máa sọ̀rọ̀ Ọlọ́run ni o. Ààrẹ Paul physical video kojú gan nínú àwọn tí ó jẹ́ ìwé mọ́ta bálájẹ́ báìbù tó kọ́ wa ìta ti pàṣẹ ìmọ̀ Ọlọ́run yìí. Àwọn eléyìí máa sọ̀rọ̀ Ọlọ́run, ìròyìn ayọ̀ ẹ̀hún dáláyẹn làwọn eléyìí wà níwàásù kábà ní àwọn oníwàásù ara ẹni táwọn máa tara wọn gbéra wọn kalẹ̀ ẹnìkan rí míyẹ̀ta ẹ̀mọ gbọ́ọ̀lẹ̀ ayé ìsìdá ní ṣọ́ọ̀ṣì ní program kan fún ẹ̀kọ́ wá ṣe wọn ní pé ẹ̀mọ́ ń jọ mi wá mákàtí ra ẹnìyẹn àwọn eléyìí ò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n síbẹ̀ ni ẹ̀mí mọ́tán wà lábẹ́ ẹ̀ sọ pé ẹ̀dá kẹsẹ́ ìròǹgbà Paul ni pé tí àbá tó níwàásù bí tọ́lọ́ bá kọ̀ fún wa bóyá ó ní ìdí kan tó yẹ tí ò yẹ wa ẹ̀já lọ sí Bítíníà ní Éṣíà ó ti ní ẹ̀ má lọ o kábíyèsí ọ̀rọ̀ kí ló wá dé tó lè fi rí bẹ́ẹ̀ ẹ̀já kẹ́kọ̀ọ́ díẹ̀. Now, do you believe that despite the fact that these people now, that despite that they are blow and they are doing the Holy Spirit denied them to do that thing there, and they obey the Spirit. They are not there to market themselves. It's not like some people or some minister today that you know how much a member or where I've gone to preach that bought this ritual for me or this my shoe for me. Oh, I laid one hand on somebody day before yesterday and he got this and no, they are not marketing themselves. They were there to preach the message to go direct. Yet the Holy Spirit denied them and debarred them not to do it. They wanted, after doing that Phrygia, they wanted to go to another place, even despite that according to the plan of Paul. But the Holy Spirit said, stand there. Now all these things, Holy Spirit has led them. What are the things that we are going to learn there? Ìwé Aláwìyé sọ pé ẹṣin wájú ni tẹ̀yìn wò sáré o. A ní láti mọ ohun tó lè fà á. I stand to be corrected bí ẹni tí àwòkọ́ tí kọ́ ni rábónì bóyá kọ́ mi náà ni mo ṣe pẹ́ẹ́nì dáhùn. Mo fẹ́ jíṣẹ́ Ọlọ́run báyìí. Ká lè fi wọ́n sí òdiwọ̀n ayé wa. Àyíbá mọ̀ bóyá nígbà míì tí wọ́n pé ẹni tó mọ ìparí ṣáájú bẹ̀ tó jẹ́ Ọlọ́run yìí tó bá ń bá wa náà sọ̀rọ̀ pé nípasẹ̀ pé àwọn lábẹ́ ẹ̀mọ́ nìyẹn tá a bá lábẹ́ ẹ̀mọ́ bẹ́ẹ̀ mọ́ sọ̀rọ̀ àní gbọ́. Àmọ́ tá a máa wà lábẹ́ ẹ̀mọ́ yẹn a jẹ́ pé ayé wa yẹn Ọlọ́run wà ń bẹ̀ nìyẹn. Ká lè mọ̀ pé òun ló ń bá wa sọ̀rọ̀ ká lè mọ̀ pé a gbọ́dọ̀ gbọ́ràn fún àwọn ìdí kan. Number one is reason. Now, number one reason is this, so that we can use that in our own life in order to measure our own. That in despite the fact that even if our life is under the control of the Holy Spirit, there are things that the Holy Spirit may debar us or allow us to do, so that we'll be able to learn from them and do some things there. That's number one. Mo kà Bible chapter 15 verse 14. Ìwé ìròyìn Jésù tí a tọwọ́ Jòhánù kọ pé ọ̀rẹ́ mi lè ẹ̀yin ṣe bí ẹ̀yin máa pa ẹni tí ò gbọ́ràn tó wọ́n ní Christian lòun. Ọlọ́run sọ̀rọ̀ ò gbọ́ràn. Ẹ̀rí àti àmì tó fi ẹ̀wẹ̀ Christian yẹn dà. Ó gbọ́ràn ò fi hàn pé torí
ẹ ń bá jẹ́ pé tí Ọlọ́run tọ́lọ́ ń gbé ayé ẹ̀ jókòó bẹ́ẹ̀ máa jókòó ní apá ìlárí yìí o máa lọ bí ò tiẹ̀ wọ̀ á máa lọ ni o ó yá wàásù bí ò tiẹ̀ fẹ́ wà ó máa wàásù ni o gbogbo ohun tí Ọlọ́run àpárá ni o mo ka báyìí mi lóyè mo rí pé àwọn ilé ìgbọ́ràn o kí ló lè fà á tó fi jẹ́ pọ́lọ́ lè dé kí àwọn wọ̀nyí dákẹ́ ó lè jẹ́ pé number one nìyẹn o ẹni tó mọ ìparí sáájú bẹ̀rẹ̀ ó ti rí ewu tó wà lọ́ọ̀kan tí Paul àti Sílà yìí tí àwọn ò láǹfààní àti rí ní táìmù yìí tó bá dẹ̀ lọ ewu yẹn ṣe ti kó wọ́n ṣé ẹni tí wàá pa Ísírẹ́lì mọ́ tí kì í tó gbé ṣé káwọn sọ pé ó sùn ni àbí kọ́mọ wá sọ̀rọ̀ òdì sí Ọlọ́run lórí ayé wọn òun náà wá sọ pé don't go ó wá kò sí ẹ̀mí ẹ̀yìn àwọn lọ́wọ́ láti gbọ́ràn. Now, if you call yourself a Christian and you don't obey, I didn't want to know what you want to use to prove that of a true like Christian. Because a good Christian and you call yourself a Christian must obey even to the full. Because and why did God even forbid these people? The Holy Spirit now forbade them not to even say anything as at that time. It may be number one. God that has seen the end from the beginning may have seen even the evil or anything that is very dangerous even before them. And that is why he forbade them as at that time that don't say anything now in order to keep them from that danger. Yàtọ̀ sí pé ó lè ṣe bẹ́ẹ̀ láti gbé wa pamọ́ kúrò lọ́wọ́ ewu tó wà níwájú táwa rí. Ìkejì ni pé Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ nípasẹ̀ pé ayé tó wà ní abẹ́ ìdarí ẹ̀mí mọ́ tí Ọlọ́run gbé láti fẹ́ wo irú ìgbọràn tí a ní sí Ọlọ́run pé tó ń bá sọ̀rọ̀ fún wa ìbísẹ̀ ni àbíṣẹ́ ẹ̀kọ́ ni ẹ kú sí Olúwa kú sí ẹ kì í sẹ́mi náà nígbà tó ní sẹ́mi náà pé dákẹ́ Olúwa yẹ kí n dákẹ́ náà kó fẹ́ wò bóyá máa gbọ́ràn sí òun lẹ́nu àbá ní gbọ́ràn. Now another reason is maybe that God will even want to use that to even test us or whether we are going to obey his commandment as he has control us. That is the life that is under the control of the Holy Spirit. So that if he now said, okay, whether we will even listen to him, okay, this place, we want to talk about my word, we want to speak, okay, don't say anything. Whether we are going to allow or going to obey that one, that will be number two. Ìkẹta òun náà ni pé mo kíyèsí pé ó lè ṣe é ṣe pé ẹni tó dákú tí kò nípa tó dáhùn táwọn ṣe sí tó jẹ́ pé Ọlọ́run nínú ènìyàn yìí ti ṣe Jésù yìí tí ó wà láyé wa yìí tí ẹ̀mí mímọ́ tó wá ń darí wa yìí ó lè jẹ́ pé ó fẹ́ fún wa ní ìsinmi compulsory rest pé sinmi àìmọye àwọn oníṣẹ́ Olúwa la gbọ́ pé ẹ̀mí ti já ọkàn ẹ̀mí já wọ́n kúrò yìí stress ni àwọn oníṣẹ́ ọ̀lẹ ló ń ṣe Olúwa tó máa bí àwọn tó jẹ́ oníṣẹ́ Olúwa pé ọ̀lẹ ló ń ṣe èmi náà sọ bẹ́ẹ̀ o àwàdà mo fi ń ṣe o ẹni tó bá jẹ́ ọ̀lẹ ò lè ṣe kó mú yẹ̀sì ẹbí àwọn fathers in the Lord mothers in the Lord táwọn àwọn kíláàsì lè wò abiyèsí Ọlọ́run àwọn ló máa pẹ́ jí àwọn ló máa pẹ́ sùn àwọn ló máa kọ́ jí èyí tó bá kọ́kọ́ ń sùn ṣáà tí yóò tó yọ̀lẹ á bá ń bẹ̀ àwọn tó wà lábẹ́ tó wà láyìíká táwọn báyìí wọ́n fi lẹ̀ nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run kò ní sí àdúrà kò ní sí àti ìdẹ́jẹ́ pé láì tí kú ó ti tán lójú ayé ẹ̀ Ọlọ́run lè wò pé kó o sinmi ká má para wa sí òun lọ́rùn. Now another thing or the worst we can saw the third thing is that God may want us to rest. And that is why you see some ministers today, they will say this one has that, this one. It is because of the stress. When the stress the stress is too much, when you don't have time to rest, God may even want now to tell you that just want you to rest. And that is why when you rest, you are able to give your body a new twist again. And that is why he wants you to rest. But if you don't know, we can see some ministers of God today, from one program to the other, from this to there. But he may want you, if you are under the control of the Holy Spirit, he may want you to rest at a certain time. Number 4, ó ní pé ó lè ní tó fẹ́ sọ fún ẹ̀yin èmi àwa àwọn kó wá ti pé lábẹ́ ìdarí pé ẹ̀mí mọ́ ẹ̀ ló ń darí wa yẹn kó ní yádákẹ́ ẹ̀ má lọ kára wa lè balẹ̀ láti lè get message yẹn English àti pé no one learn why talking. Bí mi ṣe ń lanu yìí n tó kún jáde kò yé mi torí òun níta ń bẹnu sọ ó ní lanu mi 8110 sáàmù wọ́n máa kún bóyá ń jáde ń sìn mi ò lè kẹ́kọ̀ọ́ àmọ́ ká mo dákẹ́ bí àwọn fathers mothers ní alọ́dẹ tó ń gbọ́ la máa láǹfààní àti kẹ́kọ̀ọ́ bí Ọlọ́run ṣe máa ń ṣe nìyẹn pé dákẹ́ má lọ jókòó àwa lè dìbí sọ̀rọ̀ fún wa ká gbọ́n tó fẹ́ sọ dé mẹ́sẹ̀gì ẹ̀. Another reason which is number 4 is that God may even want us to even tell us some things again or which is going to be useful for us. And that is why a lazy person cannot be a minister of God. Ask the fathers and mothers in this class. And that is why we want you to talk to you. As if you are talking, you cannot listen when you are talking. It is when you do not talk that you can hear again. So when you now relax and you do, then God may have another message for you. Wọ́n ti gbé orin lé àmọ́ ìkarùn rèé nígbà tí èròǹgbà mótífù ẹni bá jẹ́ mótífù tó lòdì bíi ti Bálámù tó jẹ́ pé nítorí ohun tí ó máa jẹ lẹ́wà ìrọ̀lẹ́pà á kú yọwó á yọ ẹ̀bùn tó jẹ́ pé a fẹ́ lọ ṣe tí yóò bá ìfẹ́ lọ mu. Òun náà wá fi àjùlọ wọn pé bí abẹ́ mi ló wà èmi náà ń gbénu ayé ẹ̀ abẹ́ ìdarí ẹ̀mí ló wà jókòó má lọ ẹ̀ṣẹ̀lẹ̀ yìí. English I mean if your motive is wrong every other thing is wrong. Tó bá ti rí pé n tí a ní nínú tá a fi fẹ́ lọ lórúkọ ẹ̀ pé àná wàásù àná iṣẹ́ náà ṣẹ́yìn ó ṣeé ṣe kó dàbò wà pé jókòó
má sọ̀rọ̀ dákẹ́ má lọ ó yá àti ìwòrán. Another thing that may happen that will cause it, that it may be that even when we are having wrong motive in doing certain things, God may then want to delay us or deny us from going there. When you know, just like Balaam, that is having wrong motive to go and do what is not supposed to do, and you are under the control of the Holy Spirit, He will now deny you. He will not, okay, don't go there, don't say anything there, don't do like that. If you want to even corner you. Dáwọ́lé mi o, Jésù, dáwọ́lé mi o, Bàbá, dáwọ́lé mi o, Olúwa, dáwọ́lé mi o, ayérayé, má jẹ́ wá bí aláìsí, dáwọ́lé mi o, ẹ̀mí mímọ́, má jẹ́ wá bí aláìsí, dáwọ́lé mi o. Káàyè bá wà pariwo orúkọ Jésù. Let's go in the name of Jesus. The spirit of disobedience, the spirit that will do my will. Ayé mi ò lè bá mi lọ. Jáde. Ẹ̀mí tó kọ́ wọn lọ. Ẹ̀mí tó ṣàìsọ̀rọ̀ sí wọn lọ. Etí ìgbọ́ àti àyà ìgbàṣe. Sí ìkọ̀nà ọlọ́run. Sí ọ̀rọ̀ ọlọ́run. Ìdájẹ́ mọ̀lúwà. Olúwa fífọ́ mi. Olúwa fífọ́ mi. Olúwa fífọ́ mi. Etí ìgbọ́ àti àyà ìgbàṣe. Sí ìkọ̀nà ọlọ́run. Sí ọ̀rọ̀ ọlọ́run. Sí ìdájọ́ ọlọ́run. Psalm 6:11 ó ní ẹ̀kan ní Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀ẹ̀kejì gbọ́ pé tí Ọlọ́run ní agbára o etí inú àti tòde mi má bí o ìgbàgbà tí ẹni tó mọ̀ ìgbà káyọ̀ rẹ̀ bá bá mi sọ̀rọ̀ etí inú àti tòde mi àbámọ̀ máa gbẹ̀yìn ẹ̀fọ́ mi. Ọlọ́run Abrahamu sábì dábò mi. Má jẹ́ ṣe dábò mi Olúwa. Tí máa ṣe àbámọ̀ ayé máa ṣe má jẹ́ ṣe lórúkọ Jésù olúwa ní wàlúwà. Ẹ já gbọ́ ìkéde kan mẹ́rin pé a tẹ̀síwájú. Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yẹ ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the church. English àmì sọ pé step taken are the proof of your faith. Ìwé aláwọ̀ yìí sọ pé ẹni máa kúre ọwọ́ ara ẹ̀ ló máa ń fa o. Nígbàkúgbà tí ẹ̀mí mọ́mọ́ tó máa ń bá ẹ sọ̀rọ̀ tó ń kọ́ ẹ àbí tó ń darí ẹ directly àbí indirectly tó yẹ pé sàn náà yóò fi ṣe àbí pé ó ròyàn sí ẹ ohun tó yẹ kí o ṣe ni pé láti gbọ́. Anytime that the Holy Spirit is leading you directly or indirectly, either he talk to you directly or he sending someone to you, make sure you obey to the leader. Láti bá ọ lọ́wọ́ ewu ní ló fi láti gbọ́ àtẹ̀mí àtẹ̀yìn ní ká lè bọ́ lọ́wọ́ ewu tó ń bọ̀ torí pé òun ló mọ ìparí ṣáájú bẹ̀rẹ̀ chapter 8:14 mo ka báyìí níbẹ̀ ìwé Róòmù ó ní iye àwọn tí à ń ṣe àmọ̀ràn fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá àwọn ní ṣe ọmọ Ọlọ́run nígbà tẹ́mi ọmọ wa ń darí ẹni tó jẹ́ ọmọ Ọlọ́run tí Ọlọ́run gbé ayé ẹ̀ tí ò gbọ́ sékìsí kúrò fẹ̀rẹ̀ fi wé.
It is just to deliver us from any danger that is coming, because there's no what cannot but come for us. And that is why Romans 8:14 made us to know that those that are the children of God are being controlled through them. So if you say you are the children of God, then you need to obey under his control. Iṣẹ́ Olúwa la ṣe àbí àwọn tá jẹ́ pé oníṣẹ́ Olúwa ìwé aláwọ̀ yìí pé iṣẹ́ tí wọn ò bẹ́ni tó ti yà lórí nígbà tó lọ́ bá ní dákẹ́ yóò kó bíi Paul àti Sílà ìtẹ́ pé èèyàn kọ̀ láì dákẹ́ bọ́kà bá jáde nígbà náà abalu ẹ̀ ó lè kú o Ọlọ́run máa ń jọ ṣẹlẹ̀ lójú Ọlọ́run náà ló ti ń ṣẹlẹ̀ á di pé òun ni ò gbọ́ràn àbí wò lé kiri òkúrú ju Ọlọ́run ni nígbà tó lọ́ọ́ máa jẹun o ó ti sọ tiẹ̀ fún òun ló lè kù sí lọ́wọ́. And that is why, just like our case study here, and if you said those are saved as a minister of God, you can say, oh, it is work of God. It is one that you know that is the work of God that you are doing. And is that God that now control you, or that now informing you that don't do this, don't do this, don't say that? Then you need to allow, because if anything happen, you are on your own. Yàtọ̀ sóníṣẹ́ Olúwa ní kíláàsì yìí ọ̀nà tó yàn láàyò iṣẹ́ yòókù máa ṣe tó bá jẹ́ pé ayé tí Ọlọ́run ń gbé ní ayé ẹ̀ àmì kínní ni pé o máa wà lábẹ́ ìdarí ẹ̀ mọ́ tẹ́lẹ̀ máa ń bá ẹ sọ̀rọ̀ náà lórí ọ̀nà tó yàn láàyò iṣẹ́ tó ń ṣe ó gbọ́ náà ní táwọn ti wá sọ pé oníṣẹ́ Ọlọ́run English tàbí sọ pé an empty bag will not stand upright báàgì ìfo kò ní dúró gidi o àfi tí nǹkan bá wà náà iṣẹ́ Olúwa fẹ́yàn oníṣẹ́ Olúwa fathers and mothers lọ tí à ń lo èmi tó rẹ́ jùlọ fún yìí ẹ lè dá ṣe àbẹ́yìn lè dá ṣe ni kódà mi ò lè dá ṣe number one, number two, mi ò tiẹ̀ mọ̀ sí number three kò tiẹ̀ yé mi rárá ló fi jẹ́ pé mo gbọ́dọ̀ gbọ́ nígbà tí ẹ̀mí bá ń sọ̀rọ̀. And that is why it's even if you are not a minister, and even if you are the one that are even doing your secular work, and you are under the control of God, you should know that you're supposed to obey, or even under his instruction, or when he's commanding you to do certain thing or the other, you just need to obey, so that is why it can bring yes. And that is why, just as me, that is so the youngest among the Lord is using for you fathers as mothers now, as ministers of God. Talk less, why would you not listen to the word of God? I don't even know how to do it, and I cannot even do it. So there's nothing I can do than to obey what he said. So this one eléyìí message ń ta bẹ̀lẹ̀ ni o ibi tí Ọlọ́run bá wà ó lè jẹ́ ilé ìlú ibiṣẹ́ ìkọ̀kan náà ṣe gbọ́ ayé la wà báyìí pé ayé tí Ọlọ́run bá wà ẹ kó iná fún series 2 wọ́n ti gbé orin lé I cannot do without you I cannot do without you I cannot do without you oh Lord. We cannot go without you. We cannot go without you. I cannot do without you. Oh Lord. Yẹ máa ń pariwo orúkọ Jésù ní òde náà yé mi ṣe. Èmi ò lè ṣe. Ní òde náà yé mi ṣe. Yàtọ̀ láyé lóluwà. Máa bọ̀ ayé mi. Láyé ayé mi. Máa bẹ̀ lóluwà. Máa bẹ̀ lóluwà. Nínú ayé mi bàbá. Ní òde rẹ̀ ṣe. Ní òde rẹ̀ ṣe. Ìwọ ló lè ṣe. Ìwọ ló lè ṣe. Tó fi máa bí ẹ̀sìn wá. Bàbá darí ayé mi. Darí ayé mi. Darí ayé mi. Jésù ọmọ náà. Darí ayé mi. Mi ò lè dáyé mi ṣe, mi ò lè ṣe, amen. Mi ò lè dábì mi ṣe, gbàkóso ẹbí mi, gbàgbà Olúwa, Ọlọ́run bá mi sáàtì, ó mi ò lè dábì mi ṣe, mi ò lè ṣe kó tó rò gbogbo, bẹ́ẹ̀ wọ́n ló lè ṣe, á tó rò, á tún bà, á tún, ó bàbá, ràn mí lọ́wọ́ Olúwa, bá mi ṣe Olúwa, bá mi ṣe Olúwa, amen. Mi ò lè dá iṣẹ́ mi ṣe, ẹ̀mí mímọ́, má fún mi ṣe, bá mi ṣe, má fún mi ṣe, bá mi ṣe, bá mi ṣe, bá mi ṣe, iṣẹ́ ìránṣẹ́ mi bá mi ṣe Olúwa, ẹ̀bùn rẹ̀ bá yè mí tí mò ń lò, bàbá bá mi ṣe Olúwa, bá mi ṣe Olúwa, bá mi ṣe Ọlọ́run rẹ̀, bá mi ṣe mi ò lè dá ṣe Ọlọ́run rẹ̀, bàbá bá mi ṣe, amen. Mi ò lè dá ìrìnàjò yìí rìn yó, ẹ̀mí lọ síwájú kò tó wà lẹ́yìn, ìrìnàjò
agbára mi ò gbé ayérayé bá mi tọ́ wọn Jésù ọmọ Ọlọ́run bá mi tọ́ wọn ọba àwọn bàbá mi tọ́ bá mi tọ́ wọn bí ò lè dáwọ́ tọ́ ayérayé bàbá mi ìwọ ló lè tọ́ wọn kọ́yàn kan yanjú kọ́jọ́ ènìyàn ìwọ ló lè tọ́ wọn kọ́ ga ìwọ ló lè tọ́ wọn kí wọ́n lè fi tó sára Ọlọ́run ẹ̀mí ní bàbá a lè dáwọ́ tọ́ òwúwa ìwọ ló lè tọ́ wọn lẹ́yìn tọ́ wọn. Lórúkọ Jésù Olúwa ní gbàdúrà. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa, má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí tàbí fún Bàlámù o. Bàlámù gbé ká fẹ́ràn kọ́. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fi tiẹ̀ pọ́kùn sọ. Ogun ẹ̀mí tàbí fún Gérásì o. Gérásì fi fẹ̀tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa, má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ẹ kú onílọ fún series 2 BA Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi ọ̀tá ìmọ̀ sí mọ́tò fún ọ kámẹ́rámà ní búrọ́dì fẹ́ amen Ọlọ́run tọ́lá ọmọ mi ní wáìtì pásítọ̀ Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kùn ọlọ́dọ́lá wáìfì mi ní òní wáìtì ẹ̀ ní wáìtì Jésù Ọlọ́run má sọ fún wọn ààyè ló wà. My name is Yagbola, God of Masokumo. You are alive forevermore.